Atukolo Olorun fun exceeding grace foundation ti mo ni ko fun e ni iwe yi loruko Jesu wa dagba loruko Jesu wa debi giga ase ni lori o le se lori o ni ku ni rewe rewe o iwo na dagba wa se we bi fun mi loruko baba ati omo ati emi ni mo wa ninu ilu yi wa pada wa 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 dupe amen awe yi wa run ti oje ni adupe amen nto pe won yi ra mo oba ko ma sami oba lara e o ni ma jo be leni sugbon la e ma da amen oluwa da ko ja du aye o pa won ni ka fi ede kan royin yin baba awon ni ge si awon ya wa re ti a ko baba wa re ani e ko wa won ni a bi royin yin kilede na won la godo paro re moyan won ni ta ba paro re moyan won oluwa o ti wa wọ́n pè ní ẹ ní bí mo ṣe máa pè ní pé ẹ wà smart tí ẹ bá wà smart bẹ́ẹ̀ ti rí wọ́n wá ní ká tú kalẹ̀ kó ní yé ẹ wà specific ẹ wà measurable ẹ wà available ẹ wà realistic ẹ wà timely body ọba ẹni kọ́ lọ́dọ̀ ọ̀yọ́ ẹ má bọ̀ wọ́n wá ó tún dé bí mo fún ẹni lọ́rọ̀ ẹ má bọ̀ wọ́n wá ní ewé owó òde olúwa rí jẹ́ màá padà sí ìlú sáré tán ṣe yìí àwọn yóò wà bá ẹ wọn kiri owó ní ìjànú pálákò rẹ àwọn títí ò jànú pálákò wọn à ń wọ ọ ẹyin kẹyìn ṣe báyìí mo wá wọn ọyìn kan nínú orin kéwùkẹ tí mo mú lọwọ ó ní ìnàmẹlì mẹrin wà ní ìṣubú àdáwò gbogbo ọmọ èèyàn pátá ní ó dìtàn ọmọ èèyàn kọ̀ọ̀kan ní ó dìtàn àdí ìṣubú àdáwò ẹ dìtàn àwọn àkẹ́tì ẹ̀ wá burú dáadáa gbádùn bẹ́ẹ̀ ṣe tó da àásọ bẹ́ẹ̀ ṣe tí ò dá lójú ayé yìí láṣọ wọ́n ní gẹ́gẹ́ wọ́n ní ó ṣòro oko ó ṣòro yà láéláé ọ̀ọ́nẹ́ ṣòro oko kan ṣòro yà àásọ òdodo fún yín tẹ́ ẹ bá fẹ́ ẹ gbọ́ tí wọ́n wù yín ẹ mọ̀ gbọ́ àwọn èèyàn wà máa bá wọn ní kí ni ń ṣe wọn ní lóòrùn ní bẹ lápò rẹ kí ń ṣe kí ni ń bá ká kí ni ń ṣe ẹ mọ̀ gbọ́ o ibi ẹ fẹ́ dí sí lọ́dọ̀ olúwa lè ń tún ṣe orí àwọn tẹ́ wọ́n ń ṣe léyìí fún náà orí wọ́n tún ṣe kí ni yóò tún pèsè fún yín àwọn nǹkan wà odidi ìfẹ́ ńlá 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 ní ẹbí rẹ̀ sí bí ojú ọ̀nà ní ti ńlá èyí tí ò ráhùn tà wọn ò àwa bínú sí fẹ́ ṣe tà torí pọ́tọ́ lájú àwọn ọmọdé ọmọ wọn yẹn ti gbé tà mo kí n kú oríire olúwa ò ní jẹ́ màá padà sí irú. Olùṣọ́ àgùntàn Olúkàìdé Oyèdèjì àti Ọrẹ́bù Táìwò Olú Oyèdèjì. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá àtẹ̀yìn òbí àti gbogbo àwọn ọ̀tọ̀kùnlú. Inú mi dùn láti lóye yìí. Àti gbogbo ọ̀tọ̀kùnlú tẹ wá ó fi hàn pé inú ìlànà máa ń dùn sí ohun rere. Ẹ̀pẹ́jú ẹ̀pẹ́sẹ̀ LUT leadership LIE political leaders from Ogun local government are representing. Thank you very much. Chief Imam, our pastors, thank you. Mama, Eshe, our pupils, Eshe, you will be able to stand like this in front of multitude and speak. God will give you the enablement and the knowledge and the wisdom. Thank you, brothers from LIE office, parents, preparatories, headmasters, headmistresses. Thank you very much, everyone, for coming.